olódodo ọ̀gá. Ó yà mí lẹ́nu. Ó ti tó, yóò wá dà. Can you see me now? Can you? Will Ó yá ìdílé, ẹ sì padà lọ sílé yín. Can you hear me now? I want you to see me. I want you to hear me. Kúdí, nǹkan tó ṣe ń lè ṣe èèyàn gbogbo àti èmi náà pàápàá tí mo wà níbí ṣe mọ̀ wípé mo pọ́n yín lé gidi ìyẹn kó dá yín lójú látẹ̀yìn tòní lọ ẹ lọ gbọ́kànlé mi sẹ́ iṣẹ́ pàtàkì kan kò sí fún wa ní ọ́fíìsì tó bá jẹ́ bẹ́ẹ̀ kí ló dé tẹ̀lé gba ìsinmi yín tó kù tó bá ti sàn fún yín kẹ́ ẹ padà wá ní ọ́fíìsì bẹ́ẹ̀ lẹ sì lè pè mí nígbàkigbà. Can you? Will you? Can you see me? Can you? Will you? Èmi positive. Nítorí kíni? Ṣé dáadáa ni? A dúpẹ́. Ta ni? Àbúrò mi. Ó lóun ti bẹ̀rẹ̀ sí lo ARVs wọn ó sì dá. Ọ̀gá, kí ni ìyàwó mi àti èmi ṣe test ni àwa méjèèjì jẹ́. Ṣé mọ̀ wípé mo pọ́n yín lé gidi ìyẹn kó dá yín lójú látẹ̀yìn tòní lọ ẹ lọ gbọ́kànlé mi sẹ́. Ẹ káàárọ̀ Sofia báwo ẹ ṣe bá mi pa gbogbo pàdé mi tòní rẹ bẹ́ẹ̀ ìwé ìròyìn wa torí rẹ̀ Fake Gazette. oníwèrè òyìn tẹ́ ń wò ó ibi tí news wa nìyẹn. eléyìí sì dọ̀tí owó yìí dọ̀tí ó dọ̀tí gidi. owó ni sẹ́ẹ̀. ó ṣe ó ní ìwé ìròyìn wa torí nìyẹn news Fake Gazette Scorpion àpàrìpà. fún àwọn òṣìṣẹ́ yín tí wọ́n ní HIV lára ẹ gbọ́dọ̀ fi gbogbo agbára yín ṣe kí àṣírí lórí test wọn má tú kẹ́nìkan má gbọ́.
ọ̀nà dáadáa láti ràn wọ́n lọ́wọ́ ni kẹ́ ṣe kí wọ́n ṣagbára ní ibi iṣẹ́ tó yẹ gẹ́gẹ́ bí ibi iṣẹ́ wa. Ibi wọ́n rí ìrànlọ́wọ́ tó yẹ, ìrànlọ́wọ́ lọ́nà gbogbo tó yẹ, ìrànlọ́wọ́ aláwòsàn. Ní ibi iṣẹ́ yín gbọ́dọ̀ rí gidi lórí àwọn ọ̀nà ìrànlọ́wọ́ fún òṣìṣẹ́ pẹ̀lú HIV. Kẹ́sì ṣagbára ní àpéjọ nínú ibi iṣẹ́ tó lè jẹ́ èsì fún HIV. Owó kan àwọn ibi iṣẹ́ wọn kan tí wọ́n ti ní irúfẹ́ àpéjọ náà ni wọ́n ti ṣiṣẹ́ pípọ̀ nípa ọ̀nà àbáyọ àti tẹ́sítì fún àwọn òṣìṣẹ́ wọn àti ẹbí wọn. Wọ́n pín gọ̀bì àjàlá. Àwọn míì wọ́n sì wà tí wọ́n ti ṣe àlùkáwàní pẹ̀lú ibi iṣẹ́ wa láti fi ṣe ìrànlọ́wọ́ aláṣìírí fún àwọn òṣìṣẹ́ wọn pẹ̀lú HIV lára. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ pàdé wọn kí wọ́n ráyè fún yín ní àwọn ìmọ̀ràn tí wọ́n nípa ẹ̀. nísìn kí lè rò sí. bẹ́ẹ̀ fún èmi kan dáadáa nìyẹn a gbọ́dọ̀ ní ìpéjọ tí ó jẹ́ èsì fún HIV. ètò orílẹ̀-èdè òní yóò gbé orúkọ ibi iṣẹ́ wa ga gidi ní gbogbo ìlú wa àti gbogbo àgbáyé. ó yẹ kí wọ́n mọ̀ wá bí iléeṣẹ́ dáadáa tó nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn bẹ́ẹ̀ ni. ẹlòmíì lè sọ wípé a gbọ́dọ̀ láàánú gidi fún gbogbo nǹkan tó kan HIV. dáadáa àmọ́ ohun tí ń pọ́n mi lójú gidi ni ọ̀rọ̀ owó. Mo fi gbogbo ọ̀sẹ̀ tó lọ lórí web fi ṣèwádìí púpọ̀. Àwọn ìwádìí yìí wọ́n fi hàn dáadáa wípé ọ̀nà àpéjọ nínú ilé-iṣẹ́ láti fi dáàbò bo àwọn òṣìṣẹ́ fún HIV pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹni tí wọ́n ní kòkòrò náà lára jẹ́ ọ̀nà dáadáa tó lè jẹ́ ká má pàdánù owó rárá fún ọdún pípọ̀. Èrè tá a máa rí nínú irúfẹ́ ìṣesí yìí yóò jẹ́ nǹkan ńlá tí yóò yà wá lẹ́nu gidi. Tó bá sì jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ẹgbẹ́ mi, nípa owó kò sí bẹ̀rù. Ṣé dáadáa ni Kúdí? Ìsinmi ẹ̀ ń kọ́? Ẹ ṣé Bọ́ládé, ṣé ẹ wà dáadáa? A dúpẹ́. Káàbọ̀ Kúdí. Bashir. Ilé ń kọ́. A dúpẹ́. Báwo? Tàdà. O ṣeun. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ madam. Káàárọ̀. Ẹ káàárọ̀ o. Káàárọ̀ Kúdí ṣe dáadáa ni. Bẹ́ẹ̀ni. Wo Kúdí ọ̀gá wa ní kó wá. Sọ mi, tó bá sọ̀kalẹ̀ bá mi ṣe kinní yìí. Ó sì gbé kinní yìí lọ sí ọ́fíìsì ìṣirò. àmọ́ ń gbọ́ yín. Wọlé. Káàbọ̀ o ẹgbọ́n mi ẹ mọ̀ wípé ọdún òṣìṣẹ́ wa tí wọ́n ṣiṣẹ́ lọ́dún yìí dáadáa ti súnmọ́. Ẹ ràn mí lọ́wọ́ gidi tó bá jẹ́ ẹ̀yin náà lẹ́mójútó ìpalẹ̀mọ́. Ẹ ṣe gẹ́gẹ́ bí ẹ rí wípé ó yẹ sí. Mo fẹ́ kẹ́ ra gbogbo nǹkan tẹ́ nílò wọn. Ẹ jọ ẹ mọ owó náà. Ẹ dákun látòkè ni wọ́n ti ń pè mí. Mo rò wípé ẹ mọ̀ dáadáa wípé láìpẹ́ yìí a ṣe àpéjọ púpọ̀ lórí àwọn nǹkan tí iléeṣẹ́ wa lè ṣe láti fi fún SIVS lésì gẹ́gẹ́ bí pípọ̀ iléeṣẹ́ míì nílùú wa. Pẹ̀lú ìdúró ti gbogbo yín a ní ìgbésẹ̀ tó jẹ́ ká máa pẹ́ èèyàn lé pẹ̀lú gbogbo ìwà ẹ̀ gbogbo èèyàn. Nítorí bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ kẹ́tí gbọ́ irúfẹ́ nǹkan tó ṣe mí. Mo fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ ńlá gidi gan gbogbo wa lápapọ̀. Ta ló fẹ́ àwọn owó yìí? Ọ̀dà ẹ wá gbà wọ́n.
mo fẹ́ràn ìgbésẹ̀ tẹ́ ẹ ní gan-an ṣùgbọ́n kí n tó fún yín mo ní ìbéèrè mélòó kan. ọ̀gá. owó yìí kákò gidi ní ṣòwò yìí. bẹ́ẹ̀ ni. eléyìí èèyàn kan sàmì sórí ẹ̀ bẹ́ẹ̀ náà ló sì fàya ṣótúkù wù yín bẹ́ẹ̀. kò burú. eléyìí ò ń gbó díẹ̀ ṣótúkù wù yín bẹ́ẹ̀. kò burú sẹ́ẹ̀ àbí. àwọn ọ̀rẹ́ mi ọ̀kan nú àwọn owó yìí kò jẹ́ tuntun ṣùgbọ́n wọ́n tún kò ń wù yí bẹ́ẹ̀ nítorí pé wọ́n tún kò ń wúlò. nísìn ká roríwò sí ayé wa nínú ayé wa a máa ń sábà kákò àbí a ní sàmì látọwọ́ èèyàn àbí ayé ìgbà míì a ṣe bí wípé a tún wúlò mọ́ ṣùgbọ́n lódodo lójú àwọn èèyàn tí wọ́n fẹ́ràn wa a tún kò ń wúlò dáadáa a lè tún bẹ̀rẹ̀ nígbà gbogbo láti fi rí nǹkan tó wù wá gidi nítorí wípé a níyì dáadáa a sì tún kò ń wúlò gidi bẹ́ẹ̀ ni nǹkan tí mo fẹ́ sọ gbẹ̀yìn iléeṣẹ́ wa fẹ́ gbé àpéjọ kan kalẹ̀ láti gbógun ti SIVS mo fẹ́ béèrè nínú yín àwọn èèyàn tí wọ́n fẹ́ wọ inú àpéjọ yìí nísìnyí